Ṣìkẹ́ mi kí ló wá dé látòwúrọ̀ tí mo ti ń pè látọ̀hún kí ló ṣẹlẹ̀ kí ló dé. kí ni òde ṣé wọn bí mo ti ṣẹlẹ́ṣẹ̀ àbàdì kan tó jẹ́ ṣùtà ló fẹ́ ṣe mí o mo ṣe yà tẹsẹ̀ mọ́rìn. Ṣìkẹ́ ṣe bẹ́ẹ̀ ni wà mí burú tó ni mo fẹ́ kí kinní kan yé o kì í dédé bínú ọmọ àlè ní ìfà tí ò bá nídìí ṣé kì í dédé iṣẹ́ pàápàá tá a bá kọ̀ pa bọ dúdú báyìí dúdú ò ní wí tinú ẹ̀ jáde. jọ ṣé ìwọ nìkan ni ọkùnrin kan ṣoṣo tó wà nínú àbáwá yìí tó fi jẹ́ pé ìwọ ni gbogbo ìlú ń kó pòpà bò wo ìyá mi rán mi níṣẹ́ wàrà ń wéré jẹ́ tètè máa lọ. Àṣìkẹ́ wà má ì lọ ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá ẹ sọ ni. ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mo ń gbọ́. mo fẹ́ kí kinní kan dá ẹ lójú o wípé igi pọ̀ nígbó ká tó fi ọmọ gbẹ́gbẹ̀dùn àti pé oríṣiríṣi ìlẹ̀kẹ̀ ló wà lọ́jà kí Ṣàngó tó wo nkoko mọ́kele ṣé orí yóò wù mí Ṣìkẹ́ yóò wù mí bẹ́mi rẹ bá lè jọ wà pọ̀. jọ wà bíi ti bó. ó yẹ kọ́rọ̀ mi ò lè yé ẹ Ṣìkẹ́ ìfẹ́ rẹ ti kún okùn àyà mi Ṣìkẹ́ bífẹ́ rẹ ti tóbi tó lọ́kàn mi èmi fúnra mi ò lè sọ dákun Ṣìkẹ́ inú mi yóò dùn bó bá lè jẹ́ mi níhò. má lọ mọ́ ó dẹnu fẹ́ kọ mí kí n jẹ́ ẹ níhò adẹ́dà dákun kí lè ṣe mí gan-an tó fi jẹ́ pé ọmọ àríkọ́gbọ́n láàrin ìlú jàǹdùkú jàgídíjàgan ló fẹ́ gbé mi níyàwó wo àfi kí ìyá tètè lọ bá ìyá mi kó mú mi relé Fagbọ́lá kó lọ wẹ́rì mi báyìí lọ́dún àràgbérí. Ṣìkẹ́ mi wẹ́rí lódò torí kíni. tóró rẹ nù fẹ́ kọ́ mi nì níwọ̀n tó jẹ́ wípé jàǹdùkú jàgídíjàgan igi wọ́rọ́kọ́ tí ń da gbogbo òlú láàmú ọmọ àbí ìpàbẹ́ tí gbogbo òlú fi ń ṣépè sọ ọmọ ló wá dẹnu fẹ́ kọ èmi àfi kí ìyá mi mú un lọ lé Fagbọ́lá o kó lọ wọ eré mi báyìí lọ́dún àràgbérí. Ṣìkẹ́ èyí pọ̀ jù ó wá yẹ kó o mọ̀ wípé tá a bá fa gbùrù mi kì í fa gbó. láyé ìkọ o bóyá ayé ìmí má lọ mọ́ tó bá kú ìwọ nìkan lọ́kùnrin nínú àbáwá yìí á jẹ́ pé ní fọkànnù. mo rí ọ náà.